Hi everyone, welcome to my channel. ṣe rí àfáà tó bá ń sọ yẹn àdàlẹ́hun tálákà ìgbóra máa fi sán kò sí mùsùlùmí kankan tó lè pa ẹ̀sìn àbáláyé rẹ́ wọn ò lágbára débẹ̀ wọn ò ní ìmọ̀ débẹ̀ wọn ò lágbára débẹ̀ wọn ń purọ́ ni kùránì ti yẹn gan kà tó ti yẹn sà kì í ṣe kùránì àtijọ́ gan làwọn gan kà táyé òde òní ẹ̀ tí mo dáná láì ṣe táyé òde òní ń kà mo sọ lẹ́ẹ̀kan kò sí mùsùlùmí kan táwọn jáde nínú ìdílé onífá tàbí ìdílé ọlọ́rìṣà tí ì sísá kò tí ì sí ṣe é rí àlè pa ẹ̀sìn àbáláyé kò sí ìran kan tó lè parẹ́ àfẹ́ tó wá fẹ́ parẹ́ rẹ̀ lókù tó wá fẹ́ para rẹ̀ lókù o ìyá ẹlẹ́sìn àbáláyé àbí kí ẹ̀sìn mùsùlùmí àbí kọ́ parun àdènìkẹ́sìn ìgbàgbọ́ àníkọ́ parun ṣẹ́ńgbọ́sà àníkọ́ parun ìmọ̀mù kalẹ̀ àfáàkalẹ̀ gbọ́dọ̀ mi àbí tírì wọn lòun á lòun èèyàn làjẹ́ bọ́ ṣé tá a bá kẹran bíi sọ́ọ̀sì a máa jẹran ni àwọn máa jẹ nǹkan wà kò tí ì yé bàbá ṣé mùsùlùmí ṣé kò ní kàṣírí kan tó ẹ pọ̀ yóò gbọdọ̀ rí ṣé kò sí lọ́wọ́ wọn bàbá èrò ni wọ́n ń pa àwọn ò takò ẹ̀sìn tí wọn tí ẹ̀ bá ń takò ẹ̀sìn àbáláyé wọn ò lè bá wa forí gbárí à ń tó tara wọn jẹ ni bó ṣe rí mi máa sọmọ nìyẹn àbá. ilé òrìṣà níbí yìí ilé ojúbọ ọ̀rẹ́sọ̀bàrí ṣe lílé ibi tá a ti péjọ pọ̀ tá a ti ṣe ọdún fún lélẹ̀ àkè ìpààyàn bẹ́ẹ̀ o tá a bá ń sọ ọdún gbogbo ìlú máa pọ̀ nílé bíi 4,000 people sì máa wá bíi tó bá di ọdún ọba February máa ní kí bàbá ẹ̀kọ́ gba nọ́mbà yín kẹ́ ẹ wá kẹ́ ẹ náà kẹ́ ẹ wá wòran ṣètì ń gbọ́ kò sí ibi tí ẹ lè wọ̀n bí o a ò nílé kẹtọ́ yòókì wọ̀n bí ṣẹ́gbọ́sà ibi tá a wà ilé jíjẹ mú mi kùtùkùtù ni o tá a ṣe ti ń ké sí Elédùmarè tó dẹ̀ gbàdúrà wa tí a dẹ̀ ń ké sí alálẹ̀ kẹ́dẹ̀ gbọ́ tiwa ibẹ̀ la jókòó sí ibẹ̀ la wà yìí. wọ́n ní wọ́n bá ilẹ̀ kan sí ibi ìbàyè wọ́n ní tẹ́lẹ̀ bá wa sọ nípa bí ọ̀rọ̀ ilẹ̀ tó gbá sí ibi ìbàyè. ẹ ṣe rí ilẹ̀ yẹn tá bá ti bẹ̀rẹ̀ ọdún tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọdún ilẹ̀ tẹ́ wò ìbẹ̀rẹ̀ la tó gbọ́dọ̀ do bí tá gbọ́dọ̀ máa gbá sí nìyẹn. a gbọ́dọ̀ gbá ilé ẹbẹ yìí kárí kó jáde ká lọ finá sí ó ní ọjọ́ wá tá gbọ́dọ̀ lọ dólẹ yẹn tí ọjọ́ yẹn ò bá pé kò sẹ́ni tó lè mí kó jáde kó nílò finá sí níbẹ̀ ó ti yé ìgbóná ní wọ̀lú tá a bá délé lọ jó báyìí kò sí bọ́jọ́ sí rọ̀ tó ṣèkùnrin máa já ni ìgbóná máa já so ìlàsí gbọ́dọ̀ gbá ọ níjọ́ tí a máa ń dólẹ̀ yẹn lọ́wọ́ abẹ́ dólẹ̀ ni ó ní ètùtù kẹta máa ṣe ń dọ́nì bẹ̀rẹ̀ máa tún dólẹ̀ yẹn tó ti yé yín ìgbẹ̀yìn lè máa sì gbóná kó bá tẹ̀ fẹ́ wà nínú ẹgbẹ́ agbára máa ń ka torí èsì kí ìgbóná mọ̀ yẹn èsì ìgbóná èsì kọ́ mọ̀ àwí ibà àwí kẹ̀kẹ́ ìgbóná náà gbogbo rẹ̀ abúlé rẹ̀ bá bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. ṣe rí ìṣẹ̀ṣe dáa tó ẹ̀ bá ń fi ọ̀tọ̀ ọdún ṣe lẹ́yìn tó bá fọ̀tọ̀ sí ọmọ àgbè nígbà tí mi ṣé mo ṣe wà ẹ̀ mo ní ìfọ̀kànbalẹ̀ iṣẹ́ àgbẹ̀ mo ṣe tẹ́lẹ̀ iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ wáyárìn gan mọ́ kọ́kọ́ iṣẹ́ wáyárìn mọ́ kọ́ yẹn nígbà mo ṣe freedom ọ̀gá mi àfẹ́lẹ́bù ọ̀làdọ̀sọ ó ti kú sí ti pẹ́ díẹ̀ nígbà tí mo kọ́ṣẹ́ yẹn tí mo ṣe freedom tí bá ti gun ilé báyìí mo lè máa jáwé bírádì iṣẹ́ tí mo kọ́ tí mo mọ̀ nípa rẹ̀ kí ló dé sàtífìkìtì àlọ́ mi ọ̀gá
wọ́n á fi fẹ̀sílẹ̀ máa lọ sí Àjàòkúta bọ́dà mú mi lọ síbẹ̀ bá lọ bá Julius Berger mo là bá ṣiṣẹ́ mẹ́gbà yẹn lọ. mo rẹ́ níbì kan olùkọ́ ẹ̀wọ̀n mi títí ó ní Mr. Man ó lè pẹ́sà kí n máa lọ sílé bẹ́ẹ̀ ti ṣe jámọ́ mi kò yé mi tó délé ìbúradì pẹ̀dálẹ́sẹ̀ o bàmọ́ adélé bàbá yẹn ti kú sí babaláwo ni bá lọ bá bàbá ọ̀rọ̀ ayé mi yé mi hàn ló bá dífá fún mi gbòdé fa ó wí kí n padà sí ìdí ọ̀rẹ́sà lé abá mi mi òrìṣà sí wa ni wọ́n máa ṣe òrìṣà dùn lọ́pọ̀ àbá tó ẹ̀ bá fọ̀ tó ṣe ìmọ̀sọ́lẹ̀ kan bá tó fòye lóko nígbà tí mo dá oko tó kò mi jáde ọdún tí oko mi jáde oko tí mo gbé mi àti ìyàwó mi ọjọ́ ẹ̀ ni náírà oko ní 6,000 ọ̀kọ́ta láyé Babangida tó kò mi jáde gan tí mo ká oko tí mo rí pé mo ká oko pé àkókò 9 nígbà tí ẹ gbọ́ oko mi tí mo rí owó báyìí mẹ́rin pé owó tuntun máa ń rùn ọjọ́ ìmọ̀ pé owó tuntun máa ń rùn ọjọ́ ìmọ̀ pé owó tuntun máa ń rùn wẹ́rẹ́wẹ́rẹ́ lògùn rẹ̀ kẹ́bàdé ní bá lé mi lóko ni má tó padà sọ̀rọ̀ bàbá ní yíyá ni kí n padà sí ẹsẹ̀ òrìṣà n bá padà síbẹ̀ dídé mo débẹ̀ oyè tí mo kọjá ní wálúsí òjò wálúsí yẹn mo bẹ̀rẹ̀ sí máa bẹ́rẹ̀ bọ̀ mo ń sìn bẹ́ẹ̀ mo ń sìn yàrá sí pé mo wá sílé ìsàlẹ̀ pé máa lọ tọ́ọ̀ṣì mo là ń kọ́ gbọ́n bẹ̀ mo là ń kọ́ ìmọ̀ ń bẹ̀ títí ń bọ̀ yá bàbá tí mo bá ń bẹ̀ nígbà tí a bá yẹn fẹsẹ̀ pa èmi náà di olórí bí báyìí tí ìbá dolórí kí ìbá nímọ̀ bàbá mi wádé èlègbọ́n tó èlègbè káàkó mi bàbá nínú ìmọ̀ tí mo ní àti pé ìgbà tí mo fi ọ̀tọ̀ ọ̀run ṣe ètò ṣe yẹn nìkan ó tún mọ́ mi travel wọn láyé mo fi jókòó yìí àsọmọ́ wo ló ń gbé ọlọ́run rà sí mi lọ́rùn ṣé òrìṣà yẹn wà pé ṣé ìwà gbé mi bẹ́ẹ̀ bàbá tó yẹn bá ń ṣe nǹkan tó bá jókòó tí nǹkan tó bá ń ṣe pẹ̀lú inú kan pẹ̀lú mímọ́ bàbá tí àwọn tó bá wà lẹ́yìn rẹ̀ bá ń fi ọ̀tọ̀ ọ̀run ṣe ọmọ àgbẹ̀ wọn o tí ọ̀rẹ́ bá fẹ́ wá sí ìdí ọ̀sán àbáyé sí ọ̀rẹ́ tó bá ti wá síbẹ̀ tó bá wá ní kó fèsì tó bá jẹ́ ìjẹ́ lọ́wọ́ jẹ́ tó bá pọ̀ tẹ̀lé wá ṣe ó lè fèsì rẹ̀ tó yẹ pé òun náà fẹ́ nímọ̀ òun náà fẹ́ gòkè àgbà ó dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó dó tí un tó wá ti fọ̀ tó ṣe bàbá èsì wà láà fún ìjọ ìṣàdùn ọ̀dán gidi wà láìtàláì ọdún ọ̀dán ibẹ̀ ni òótọ́ àti òdodo wà ọjọ́ bó ti jẹ́. oríṣiríṣi ọba ṣe dáa tó yẹn bá wà nǹkan wá bẹ̀ kò sí ìnira ń bẹ̀ tí ọba ti ń bọ̀ tó bá ti pè mí n tó fẹ́ fi ṣe n tó bá wá mi ò ní dí ule lórí o mi ò ní dí ule lórí torí pé ọ̀rẹ́sáyé yìí ṣe nǹkan tó gbangban lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀ bá ń wọ́ ọmọ kó bá ń wáṣẹ́ kó bá ń wá ìgbéga àbí kọ́lá rẹ̀ ikú mẹ́rin kọ́lá rẹ̀ ìjà mẹ́rin kọ́lá rẹ̀ ìgbó mẹ́rin kó sì ra obì kó ra mórígún ní ewúrẹ́ ọ̀tán owó àdúrà ọ̀bá nípa kó fi sí àdébàṣe tuntun ẹ bó ṣe kábà ṣe orí ẹ̀ máa fojú rí pẹ̀lú ògo lọ́wọ́ àdúrà ẹ̀ máa gbà ó sì rí nìyẹn yàgbó ẹni dáhùn.